Ǹjẹ́ mo tó fi ń ṣe ìkọ́kọrẹ́ àti ìbùrùkọ yìí? Ìkọ́kọrẹ́. A wà pẹ̀lú arákùnrin wa ní ìlú Ìkòròdú. Ẹ bá wa dárúkọ yín. Adékọ̀gbẹ́ lórúkọ Ìkòròdú. Ṣé ọmọ Ìkòròdú lẹ́yìn? Ìkòròdú ọ̀gá original. Àhà, wọ́n ní Ìkòròdú ọ̀gá ni wọ́n. Ẹ bá wa dárúkọ agbègbè tí a wà ní ìlú Ìkòròdú. Sùúrùlérè street la wà ní Ìkòròdú. Ẹ̀yin ẹ̀yẹ ti gbọ́, a wà ní Sùúrùlérè ní Ìkòròdú ń bí. Ǹjẹ́ ẹ lè dárúkọ àwọn agbègbè tí àwọn èèyàn mọ̀ ní Ìkòròdú ń bí fún wa? Ìtúmọ̀já. Ìtúmọ̀já. Ìtúpàtẹ́. Ìtúpàtẹ́. Ìtúdòmùgọ̀ràn. Ìtúdòmùgọ̀ràn. Ọ̀bálẹ́. Ọ̀bálẹ́. Ṣó ti tó àfikún ọ̀dà kan? A mọ̀ wípé ó pọ̀ àmọ́ ẹ jẹ́ ká wọ́n ní Túndọ̀fín tún wà. Ẹ̀yìntà. Ẹ̀yìntà. Ẹ ṣeun púpọ̀. Mo fẹ́ béèrè pé ní ìlú Ìkòròdú àwọn ọdún wo ni wọ́n máa ń ṣe ní ìlú Ìkòròdú bí tẹ́ wà? Ọdún pọ̀ aṣọdún Màgbó. Màgbó. Líwẹ̀. Líwẹ̀. Ọdún Agẹmọ. Àwọn ọmọ Olúṣẹ̀kẹ̀ aṣọdún Ẹ̀lùkú. Ẹ̀lùkú. Kẹrí ọmọ Olúṣẹ̀kẹ̀ tẹ̀sọ yẹn ó fẹ́ mú mi sọ pé ǹjẹ́ mo rí kì í? Ìkòròdú ọ̀gá. Ọmọ Ẹ̀lùkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ Orúmọlẹ̀ tó ń fìlè jà. Ọmọ sáwọn kórìkì ẹsẹ̀. Ẹ ṣeun gan ni. Ẹ ṣeun gan ni. Inú mi dùn pé ẹ mọ oríkì yín níwọ̀nba. Ǹjẹ́ Ìkòròdú ní oúnjẹ pàtàkì tí wọ́n máa ń jẹ tó jẹ́ oúnjẹ ìlú Ìkòròdú? Ó wà ó. Bẹ̀rẹ̀ ìtọ́kítà wà láti kékeré. Ìkọ́kọrẹ́ ni. Ìkọ́kọrẹ́. Ìkọ́kọrẹ́ ọ̀nà jẹ ìkọ́kọrẹ́ ní Ìkòròdú ń bí. Àtẹ̀bìrìpò. Àtẹ̀bìrìpò. Oúnjẹ Ìjẹ̀bú pàtàkì ni. Oúnjẹ Ìjẹ̀bú pàtàkì ni. Ǹjẹ́ mo tó fi ń ṣe ìkọ́kọrẹ́ àti ìbùrùkọ yìí? Ìkọ́kọrẹ́ iṣu ni nà obì iṣu. Àti ìtọ́síláyè ẹja igbá àwo epo ewúko kókò ni. Kókò ni. Kókò tó ń wé sé wé. Wọ́n á dẹ̀ pọ́n wọ́n á dẹ̀ sí. Arákùnrin wa yìí wọ́n mú oúnjẹ ẹ̀sìn.